Stephen Bird. I'm the groom's mom. I'm very, very happy for today. You know me, Dugon, I really appreciate everybody coming today. How you know me, do for the grooms and the bride. Oluwa Elegun Marioba, Asewoni Ore Arawonkale. Arere Zepete Nibe, Ile Ayo, Ijunu, Alafia. Oluwa Asewoni Ore Arawonkale. Gbogbo ohun tí à ń sọ̀rọ̀ lórí wọn ló máa ṣe ní dáadáa. And may they live their life very well. I really appreciate the two of them and I appreciate everybody coming today too. And I wish everybody a safe journey back because we have a lot of people from Nigeria, from America, from Canada, and I thank everybody for coming. Me tí ẹ mọ bínú mi ṣe dùn tó, but you know me too, Gunny, and I really appreciate everybody. Thank you very much. And I love you, love everybody. I love my son. I love him very well. Today is my heart. Today is my husband. My life is everything to me. And you know, I love him. Love him. You continue. And the bride. The first time I met her, oh my Lord, I love her. She's everything to me too. She's not my wife, she's my daughter. I have three boys and a girl now. And Oluwa ba mi duta won meje. Olorun ile aye ile to wo yi, ile aye olowo o. Ile ire ni. Olorun a de ba mi so yin kale lagba oru Oluwa. Inshallah. Gbogbo tí mo sọ yìí lọ́la háúlá wàlá kùwátá ilà bílà ìlà ìzí. Over to you, my darling. Hello.
I show a duper for the father of both of them. But there's no good saying when you and your mother live in the day of joy. Something has been planning over a long time and come to fruition. And thank God, we wish them every success. You can take all of the new life for the two of them. The road may sometimes have some bumps somewhere along the line, but then the most important is to overcome it. I will pray that we will overcome it. So the group, what it takes to be a husband, all of our friends. We are with us. So I said, yes, your call. And the wife, I need to see you. I like you. You know what? No, I like you now. I didn't regret it. I want to see you. I want to regret for what I do. Everybody will be happy. And because today is a very happy day because not everybody can plan we plan and work. We are very happy. Very, very happy. And we expect everybody here to go up our day. We wish you happiness and joy. And happy as ever, but I see you. You come back by and you take on the back there. And you say, Thank you. I've been a friend of the family for over 40 years, and we came all the way from Nigeria purposely for this wedding, and I want to wish the couple the best of everything in life, and God will bless them in Jesus' name. Amen. Amen. Egbon Baba Oko Oluwa seun to seju mi inu mi dedu mo wa fe ki oko pe baba tunde ojogun dudu omo kikan ara ejibo inu mi du e bokunrin abiro e bobirin abiye e tun wa bibe yi lagbara lohun baje oni kan wa ni yawo yi o Hi, I am Elijah Pastor Danike Alaka from Lagos, Nigeria. I am an elder sister to the groom's mother. I pray that God will lead both the bride and the groom through their journey in life. My name is Chief Mrs. Kikelo Mokwodi, and I am Mama Meka. I'm very happy today for my sister and the husband, the friend, parents. I'm happy for Tunde as well and the wife. I wish them, both of them, happy married life, long life and prosperity. I'm very, very overwhelmed for today. I thank you, Father, and I wish you, Father, to come and bless this wedding, to be with them, save them, and this wedding, today and the wife, I cover you with the blood of Jesus. Thank you, Father. Thank you, Lord. In the mighty name of Jesus, I praise you, Lord. Thank you, everybody that graced today's occasion. I wish you back home, safe journey back home. God bless you and everyone of us in Jesus' mighty name. Amen. I do pray for long. Lati wa ni bi igbeyawo yi. Ni wakati o ti no ya. Ni wakati o yi. Emi ti mo soro ye ni Mrs. Justin. Iyabodi Alao. Egbon iya oko. Emi ni iya oko tele direct. Iyawo ta wa se mo gba ladura lagbara Olorun lagbara Olorun ani kabamu ni and the wine in this marriage, I pray that the good Lord, the wine will not dry in Jesus' name. Amen. Praise the Lord.
pharmacist, Mrs. Arumiwura. I'm a friend to Mrs. Ologunduju. We're actually family friends. We were neighbors in Ashiro Estate, and we've been good friends. I've known her for a long time. She's a pleasant woman with her husband, and I've known the groom of today, Tunde, since childhood. Very brilliant boy, and now the groom of today. We're happy for the family, particularly on the joyous occasion of this wedding. Our prayer is that the marriage will be fruitful, amazing, beautiful, excellent. And God will reward them with very good children. And this will be a celebration that will be eternal. Praise the Lord. We give God all glory. Let us praise the Lord. What's going on here? Praise the Lord. And you know, no go. And you know, no go. We want to say a big thank you to everybody for this amazing evening. We want to thank God for this is the day that the Lord has made, and we shall rejoice and be glad in it. I don't know what Lord will say. I doubt you see your job. I don't know what Lord will say. I doubt you see your shuko. Lori, I want to walk. Olori, your journey. Iyawo. Olori, our beautiful, gorgeous bride. Rosemary, Olari, what you want to be on? Ati onko Iyawo. Olori, your journey. Tote, what is Olori? Don't go to Abde. Omba Baba Iyawo, Joru Kokono. Baba Tunde. Mustafa Ologunduju. Nitori won la se joko leni, and to the glory of God Almighty, I want to say to us that we are blessed indeed. Mo gba ladura leni pe gbogbo abi amo to joko bi leni to ti seru eleyi ko ni ba je o. Gbogbo en to n boju Olorun fun rojo ejo ayo bayi a se se. Oruko temi ni Oluwagunmi Aya Osiberu, Bunmi Osiberu, most known as Bunmi Meet the Royals. I am the alaga ijoko for today. To the glory of God, I have my beautiful, amazing big sister here. We happen to be from the same place, Shagam. Shagam. Yeah, you know there's a Shagam. See what I'm saying? We are British Shagamites. Her name is Adebola Atoloye, known as The Ball. The Ball. The Ball. She's going to introduce herself very briefly, and then we're going to start very, very, very soon. Before I give the mic to her to introduce herself, I want to say a very big thank you for those of us that turned up on time. I came here at about 2 o'clock and this meeting was already almost half full. We say thank you to you. God bless you. And I want to say to us as well that we do apologize that we are starting far behind time. It is because of the situation beyond our control. But we want to thank God that at the end of the day, we are going to kick off. I will let my sister introduce herself by herself very quickly, and then we'll move on. God bless you. She's just told us that we are very, very Shagamites. From Remo, Shagam in Ogun State, over now to Delta State. Praise the Lord. Hallelujah. Yes, broadcaster for over 3 decades. I'm a master of all, you know, jack of all trades, but master of all. Chef, I like I throw MC, you know, Gele. You can see the authentic Gele. And we're here today because God has ordained it. And I'm also here with my lovely Aburo, the baby of the house, Umi West. Yeah, she's going to be 15 very soon, in a few months' time. Yeah, so, you know, we're entertainers and we will entertain you. Ademashe, Boshenshe, Ademi, Boshenri, Agbadura, Ipe, Popo, Awati, Ati, Shiro, Ele, Konibaje. Eti Ademashe, Ledi, Inok, Konibaje, Ademashe, Bel, Ento, Tumba, Dura, Pekiru, Ele, Shiro,
kindly introduce yourself. Good evening, ladies and gentlemen. Eko ale yi baba wa. Eko ale yi baba wa. Mo ti ra awon egbon mi kon lati beji o. Ma tele yin lole because she understand. Ile ti yin. E won ni awon egba ati awon ijebu atawo odo lo se gbogbo e le le owo. Lagbara Olorun, Olorun a je karadun be. Won ti soro, won ni soro tan. Baby of the house. Bumi West, and was supposed to be April next year, go to pay 50. So, everybody, I wish you practice the job is late. What am I allowed? Oh, no, I didn't want to be. If you are your Latin man, buddy, I don't want to be any. If you are your Latin man, buddy, ever be someone way, a poor relay. I love the barricade. I don't go out of my car. I share people I do. I'm not even going to be. One baby got a lady. Bless you. Thank you. Amen. Thank you so much, sis. Please, Joma, I want to call Joy if we're in the crowd. The same thing on this side. We want to go We want them also to sit in the front because of time. Because we don't want to start, you know, going up and down. Come on. Egba ke ibe lo la ju ti be. Awon egba lo ko mo Jesu o. Egba ke ibe lo la ju ti. Egba ke ibe lo la ju ti be. Pastor David Rufus, my father in the law,
our great Daddy Pastor Ayadewoye, Bishop Dr. Henry Ayadewoye, Mrs. Nola Ibado, if you are here, please come to the front. Mrs. Dr. Tony, salam alaikum ni le mo wonder pe kilo sele kilo happen kilo ri gbo o mo fi bi sare wa be lowo daddy no ni ki sare wa senu ona won ni ki wa bere pe se ko si nitori pe ko si ko ta wa ni nile wa to ba je pe ko dede ya te wo pa n se party tori be mi se wo yin mi o reyan bi laarin mi reyan buruko everybody lo duro re na duro boya tori be de se ni pa n se party le se wo pe ke sare ke ya ke ko ba wa sa yeye inu wa ma dun amalawa eba wa gbogbo nkan to wa to nje laye yi lo wa a le sare gbe gbogbo e ka prepare ka gbe jade ni kia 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 mo bi ki sare bere tori asiko yo awa de ni kan se mo ni sare bere lowo ni pe se ko si ki la ri gbo. Praise God. Hallelujah. Declare that we are royal priesthood, a holy nation, and we know that you also, you are princes and princesses. Awa ni adejo pataki ti etin reti. Awa ni ebi ologun dudu lati ilu egba lati wa ni taka ni Abeokuta. Awa lomo Engineer, daddy, not so mister. Engineer, I want
tọwọtọwọ dárúkọ wọn. Àwọn ni wọ́n gbé wa àti màmá wa Alájà Rukayat Olúwatóyìn Olóhùn Dúdú láti Tápà ní ìlú Èkó ni àwọn ti wá. Àwọn bàbá wa náà ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi wọ́n mọ̀ ẹ̀ṣẹ̀. Òun ni gbogbo wa ṣe parapọ̀. A wá sí ilé àwọn bàbá wa àti màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Àwọn dádì wa Mr. Abiodun àti mọ́mí wa Mrs. Josephine Odúpẹ́ Abiodun láti Ọ̀wọ̀ ní ìlú wọn. Ẹ ṣeun. Ibẹ̀ ni ibẹ̀ láti mọ̀. Ẹ ṣe. Mọ́mí ẹ kù dúró o. Ọ̀rọ̀ ọmọ lè ṣe o. Ẹsẹ̀ yóò ní gbogbo onímú yín lẹ́sẹ̀ o. Nígbà tí ọ̀rọ̀ ọmọ tí mo kú mọ̀ pé ẹ̀yin òbí mi tẹwà bí ìbàlẹ̀ àti amọ̀bìnrin ní ẹjú méje ní ojúṣe. Nítorí ìgbọ́ tá à ń tíye sọ, wọ́n bá ń sọ ọkọ́lé kẹ́lẹ́ ìjọṣẹ́ ní Adélé Màjọ́jíṣẹ́. Tó bá dé tún bẹ́ẹ̀ náà ṣe fẹ́, wọ́n bá ní kàwọlé wá máa padà. Mọ́mì, ẹ má tù bínú o pé mo dá yín sórí ìgbó mi tó bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọmọ yìí náà ni ẹjọ́ fún mi ní ìṣẹ́jú kí n sáré lọ jíṣẹ́ fún dáde. Ọmọ wa Rosemary Ọlárẹ̀wájú Abiodun. Wọ́n ní ìdílé làwọn ṣe wá. Wọ́n làwọn fẹ́ fi ṣòwò. Ìfẹ́ àwọn gbọ́ tó ń kọ́ lórí Arábìdé máa bọ̀ mìbà. Mo gbọ́ tí wọ́n ń kọ́ ní orin. Wọ́n sọ wípé wọ́n ní kọ́ fáwọn ọlọ́mọ kan kì í ṣe ìyàwó. Wọ́n ní kọ́ fáwọn ọlọ́mọ What?
Starting today, Lord, we commit this hour into your hand. The time we are going to be here, Lord, we ask, Father, that your mercy will prevail for us in the name of Jesus. But everything that we're going to do here today, we bring glory to your name in the name of Jesus. We thank you for all that have traveled from far and near to come, from outside the UK, from within the UK. We thank you for joining us. Lord, we commit their stay here into your hand. And when they are going back, may your presence go with them. In the name of Jesus. We commit, oh Lord, the marriage that's about to start into your hand. We ask that this marriage ceremony, that the beauty of the ceremony will be a chastity compared to the beauty of the marriage itself. That your glory will overshadow their union. Amen. Make their union fruitful. Amen. Make it peaceful. Make it joyful. That they will not endure marriage, but they will live and enjoy their union. Amen. In the name of Jesus. And we pray, Lord, that nothing will come between them except death. That you rest upon them your spirit, that when they are disagree, they will agree again. Amen. And there are no separation, amen, no divorce will be mentioned. Amen. In the name of Jesus. Amen. Father, we thank you. Amen. We declare this ceremony open in the name of the Father, amen, and of the Son, amen, and of the Holy Spirit. Amen. Thank you very much, sir. Please let's put our hands together for our Father in the Lord. Pastor Nonso Motoko. God bless you, sir. The anointing of God over your life will never run dry in Jesus' name. Let's take our seats. I want to use this opportunity to say to us that please, everyone here have left their very tight schedule to
to come and attend this special occasion. It would be nice if you can have your attention, please. Engineer Baba today, Mustafa Shola, Baba Kotoni, Moki, and today, Biti, I'm
ṣàdúrà sí gbogbo ẹ̀ la máa dá sí o ẹ ṣàdúrà sí lẹ́tọ̀ ẹ̀ máa ṣe gbé lọ èsì ayọ̀ la máa gbàbọ̀ ńbẹ̀ ìbejì ìbẹ́ta ìbẹ́rin la máa rí bẹ́ ọkùnrin àbúrò obìnrin àbíyè àbí dọ́kítọ̀ àbí lọ́yà àbí títí àbí dọ́kítọ̀ ọlọ́run bá fẹ́ ọlọ́run wá ju wá bí lọ́yà olúwa bá fẹ́. We have come here to honor these amazing people. Please let's honor them by giving them all the attention they need. Mommy has said that to get you pata pata. When they go to Ayo, they worry. Ah, they go to Ayo. Thank you.
fàyè àwọn ni wọ́n wà ń bẹ̀ níjọ àwọn ni wọ́n wà ń bẹ̀ ẹ jọ gbogbo àbí àwọn tó bá bá mi sì tàbí ọdún wa ó fẹ́ kẹ́ fàsìkò yìí yẹ wọn sí. Mo ní bí ẹṣẹ náà. Thank you.
sorry. Oh yeah!
ẹjọ́ títí tó gbélé yín lọ́wọ́ ní orúkọ jésù bí ẹ̀rẹ̀ ṣọ́ra gbé ẹgbà ọmọ tí wọ́n wà bí láyà tó láfíà ti ra yín lórúkọ jésù láàrin agbọ́mọkùnrin wá ẹ̀bà gbé agbọ́mọkùnrin wá ẹ̀bà gbé agbẹ́bẹ̀jì wá ẹ̀bà gbé ẹjọ́ kò lórí àwọn ọ̀tá yín sí dáwọn top of your enemies ẹbí ṣọpẹ́ sí ní rí wọn mọ́lẹ̀ báyìí kẹṣẹ́ kí ni kọ́ wá lè mèrí mọ́ ní orúkọ jésù ní báyìí nítorí àkókò gbogbo ẹbí wọn pátápátá lẹ́tà ayọ̀ náà rèé tí gbogbo ẹbí kọ láti ìdílé bàbá wa ológun dúdú tí wọ́n kọ sí ìdílé bàbá wa bí ọdún láti fi bèrè owó ọmọ wa olóríire rosemary kádọ́mì rosemary ọ̀làwéwájú abiodun ló fi àtúrà and in marriage ní orúkọ jésù lẹ́tà ayọ̀ kan àgbà nílé lórúkọ jésù òbídí lẹ́tà àdàkúnjẹ́ wọn wà lọ́wọ́ I want you to stretch out your hand towards this letter and pray unto it. That the Lord will bless this letter. The Lord will sanctify it. You will not regret in the name of Jesus. Let's cover this letter with the blood of Jesus. As you have received this letter today, and if I let her come on your spirit, and if I let her come on your spirit, Gbogbo àwọn tó kù náà ní balẹ̀ sàkúrò rí mọ́. Lórúkọ Jésù òṣèlú falẹ̀ sàwáyà. Ayé òní falẹ̀ sàwáyà. Ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mọ́. Jésù olúwa wa. Mama, doctor, mama, don't let me get me old.
That's amazing. Thank you so much, Claudia. And now that you have read the letter, I believe you have read what is the letter. It's just to formalize everything else. I'm going to take the letter back to the family. And praise the Lord. Praise the Lord. And we're warming. Sherry, happy baba mi baba tu. Eri ba ti alaga gbe letter wa. Mo ni ko ma pada lo si bi ton ti wa. O ma do si pa ko mi ma mi. Sugar yo ni ran won o. O ma mi so pe letter yi mo gbe ni bi e gbe. E won won pa won lo. Mo ni ka won ba gbo nje fe gba won godo gba wo wa. But this is the letter that is written by us. E wo, won fi gold ko. Look at this everybody. Can you see this? Let it won fi gold ko to. Eh? Can you see this? Our mother Amadi la ti ko tuwa. Just to let you know that we are not just giving her to you, we trust you as well. Ben. Daddy Papa, this is the first time ever. Nijo mo ti shiro so de yawo. Mi o sere o. Si ma ri pe won se letter meji. This letter is beautiful. So yeah, it is beautiful. It's beautiful. Yeah.
pa se fe wa ri esayo na eh mo bet mi o be bet mi o mo ki ko ri okun ni meji ma te So we
sorry? Thank you.
What is your bride's name? What is your bride's name? Rosemary. That look like Rosemary. You know what I want me move from? Should I follow him home? No. I'm going to commit in touch with Thank you.
Because of time and space, I wish the group to go one after the other to everybody. But because of time and space, I did not buy a neighbor. That is why Roger will be. Baba ti di abiodun ati gbogbo okunrin le pata ni ibale wa fun dare gbogbo se yo I won't give you my because we think about God Lord so nipa mo e gbogbo aye ko e ma pa se oro sinu aye prophesy to him what you want in a son in law prophesy to him pray to him that he will not die this one you will not know his end you will not bury him in the name of Jesus what you are doing today you will not regret you say you shall be well with him Like you heard.
ka o owo se iso mo keke temi emi kuluso abi amo fe iso kuluso abi amo kuluso abi amo kuluso ijo mo mo ji fo uro ijo abi amo fe iso Tori omo la se gbebi Tori omo la se wa o omo dara leyin obirin Tori omo la se wa Ijo omo la njo se bijo omo la njo omo dara eh o si do eleya lese wa Tori omo la se wa Mommy, a joke. Yeah.
gorgeous. Hey, this is the moment you've been waiting for. This is our beautiful princess, everybody. Can you hear me? Can you ever know how I can go for? Be behind the bride. Be behind the bride, everybody. Mommy, I just don't remember no one will watch you. Tell me Rose's name. Please come. Yeah, what you got? Thank you.
and daughter. You know why? In Nigeria, where we come from, especially in Yoruba land, any child that misbehaves belongs to the mom. Yes, mom. Any child that misbehaves belongs to the mom. But the one that is correct, now I begin. You will hear that the student is my daughter. That's my son. Mommy, go buy you people. Let me put it for now. You know what? Mommy, go buy you people. You can tell yourself for now. Now you're shy. See your left outside? Men from the store quick to say that, hey, are you here today? I think it is one that took the time to be with you. I'm so grateful to God for your life, man. That daddy did not say, you see your life outside? Yeah, your daughter. That way, I want to ask you today, are you proud to say, this is my daughter? Ah, and they want to share in here for one. And you know what? Girls are always their daddy's girl. It doesn't matter how old they become. Ile yi o, ile baba re ni.
Continue àdúrà yẹn torí àsìkò ti lọ àwọn èèyàn fẹ́ jó sọjí aláyọ̀ mọ́ ti ń wò wá bákan bákan owó tẹ́ ẹ lọ yìí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o kò ní tán bẹ́ẹ̀ ẹ bá ti ń fọwọ́ kàkó báyìí owó lẹ́nu máa yọ síta ó yá mọ́mí àti dádì gbogbo ẹbí ẹ wá gbé sókè torí ọlọ́run ó yẹ wá pọ́n wọn ní sókè gbé mi sókè gbé mi dìde ẹ pé ṣẹ̀ṣẹ̀ mọ́mí àti dádì lọ́wọ́ sókè gíga jù ẹ sún ọ Bye.
bride. Amen. All my commitments, ara eba ni dupe hoda. Jesu sami dalaya. Ara eba ni dupe. Jesu sami dalaya. Today, Onogodudu, the latest couple.
back home with mommy and daddy. This time yesterday, I was just the boyfriend number one party. But today, motifunwelo ruka kole machete me. Today, I don't pay the price, king le be emole me. Just so you know, I promise to love only you to be like. Just so you know.